Hello and good afternoon. Here is the World News at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oloyede Estate, Ibadan. I am Ayo Emmanuel-Ojo. First, the headlines. Federal government states to cut transportation costs from the 1st of October. Adedamola backs down, seek APC reconciliation. And on the foreign scene, Congo's president calls for national dialogue to ease tension, rebels excluded. Still on the foreign scene, Norway's King Harald dies at 89. And in sport, President Tinubu orders comprehensive football reform. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu said the federal government and the 36 states are targeting the 1st of October for Nigerians to begin enjoying lower transportation fares arising from the cost-saving offered by the compressed natural gas (CNG) and electric vehicles. Tinubu said cheaper alternative fuel must translate into reduced transportation costs for Nigerians. He stressed that the benefits of the ongoing energy transition should be felt directly by commuters. The president stated this last night in a message posted on his verified X handle following a meeting with governors at the State House in Abuja in the afternoon. According to the president, the federal government and state had agreed to establish a joint committee to immediately work out measures for reducing transportation costs across the nation. Still on the news, the president of Nigeria held close talks with governors elected on the platform of the APC, otherwise known as the Progressives Governors Forum, at the Aso Rock Villa in Abuja. The meeting yesterday is the latest in the back-to-back series of engagement with governors and top chieftain of the party at Aso Rock to resolve the crisis trailing the controversial presidential campaign council is released by the party last Saturday, the 23rd of August. It was reported that the governors marched to the president's office shortly before 4 p.m. on Thursday after emerging from a separate session of the National Economic Council chaired by the Vice President Kashim Shettima. The consultations, which began since Wednesday, were aimed at reviewing and reworking the PCC list, which has continued to generate controversy since its release. It was also alleged that some key sectors of the party were not carried along in the drafting of the PCC list. And now to other national issues. The former Minister of Power and the All Progressives Congress governorship aspirant of Oyo State, Adebayo has backed down from pursuing legal actions over the party's governorship primary, urging the APC leadership to initiate a comprehensive reconciliation process ahead of the 2027 election. Adedamola, in a statement released yesterday in Ibadan, said his decision was not due to lack of evidence, confidence or conviction, but was taken in the interest of the party's progress ahead of the election. He explained that the decision followed a meeting with some party leaders and representatives of his loyalists and supporters from across the 33 local government areas of 351 wards in Oyo State. And now to the foreign scene. Democratic Republic of Congo President Felix Tshisekedi has unveiled plans for national dialogue aimed at easing political tension, which has risen over a bill that critics says could pave the way for him to seek a third term. The dialogue will begin with consultations across Congo's 26 provinces before culminating in national talks in the capital, Kinshasa. Tshisekedi said in an address broadcast on state television late yesterday. Tshisekedi said armed groups and those acting on behalf
of foreign powers would not be allowed to participate, explicitly ruling out Rwanda-backed AFC M23 rebels who control large stretches of the eastern Congo. The president also disclosed the participants will include political parties, civil society, religious leaders, traditional authorities, business representatives, academics, youth and women organizations, and members of the Congolese diaspora. And still on the foreign scene, Norway's King Harald has died at the age of 89 after being hospitalized last week for treatment of a rare blood condition. The Norwegian royal palace announced that Harald died peacefully early hours of today at the National Hospital in Oslo. Following his death, the royal flag on the palace roof was lowered to half-mast. Harald's death comes after members of the royal family visited him in the 24 hours before his passing, while members of the public gathered outside the palace to lay flowers. Moving on, Iran war mediators have placed renewed emphasis on reopening the Strait of Hormuz, with Tehran agreeing to draw up a list of conditions to restore normal traffic after a Qatari emissary pressed the Iranians to respect freedom of navigation. The United States, having disengaged from talks in favor of an economic pressure campaign, the Prime Minister of Qatar met senior Iranian leaders in Tehran yesterday, stressing the importance of returning to the pre-war status of open shipping through an international waterway. Qatar, a United States ally and Gulf neighbor of Iran and Pakistan, helped broker a memorandum of understanding in June that led to a ceasefire and set terms for shipping in the Strait of Hormuz, the narrow strait between Iran and Oman that before the war was the conduit for 20% of the oil world supply. And after the United States and Israel launched this war 6 months ago, Iran threatened to strike any vessel transiting the strait without its authorization, driving down traffic and sending up the price of oil, providing Iran real leverage in the bargain. And finally, in the world of sports in Nigeria, President Bola Tinubu directed a comprehensive reform of Nigerian football to overcome repeated failures to qualify for a major regional, continental and world tournament. Sports Commission to work with the Nigeria Football Federation Secretariat and relevant football stakeholders to ensure continuity in essential football administration while facilitating a broad consultative reform process. Special Advisor to the President on Information Strategy, Bayo Ononuga, revealed this in a statement he signed yesterday titled President Tinubu Direct Comprehensive Football Reform. He cited deep structural deficit despite the sport's erroneous public support and national attention. That's it on the World News at noon. Before we end the news, here are the highlights. President Bola Tinubu said the federal government and the 36 states are targeting 1st of October for Nigerians to enjoy lower transport fares arising from the cost saving offered by the compressed natural gas, CNG, and electric vehicles. The former Minister of Power and the All Progressives Congress aspirant in Oyo State, Adedamola, has backed down from pursuing legal actions over the party's governorship primary, urging the APC leadership to initiate a comprehensive reconciliation process ahead of the 2027 election. And on the foreign scene, the Democratic Republic of Congo President Felix Tshisekedi has unveiled plans for a national dialogue aimed at easing political tensions which have risen over a bill that critics says could pave the way for him to seek a third term.
And finally, on the foreign scene, Norway's King Harald has died at the age of 89 after being hospitalized last week for treatment of a rare blood condition. And now to sports. President Bola Tinubu has directed a comprehensive reform of Nigerian football to overcome repeated failures to qualify for major regional, continental, and world tournaments. The bulletin was compiled and edited by Emmanuel-Ojo. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. Listen live on our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000 for any eyewitness account. I am Emmanuel-Ojo, and thank you for listening. Good afternoon. God bless you. 89.3 FM, your preferred wholesome radio. Ẹ̀kásán o àsìkò iṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn àgbáyé la mú wá fún yín láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ tó ń ti àwọn ìpínlẹ̀ ṣetán láti ṣe àgékúrò owó ìgbòkègbodò ọkọ̀ bẹ̀rẹ̀ látọjọ́ kìíní oṣù kẹwàá. Adélabú ti jáwọ́ síkàlẹ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú àti pe ẹjọ́ nígbà tó sì ń pè fún yíyanjú aáwọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú APC. Ààrẹ Kóńgò pè fún ìjíròrò lórílẹ̀‐èdè ọ̀hún láti dáwọ́ làásìgbò dúró. Ọba Norway èèyàn Harald ni ó jáde láyé ní ẹni ọdún mọ́kàndínláàádọ́rùn. Nínú ìròyìn eré ìdárayá, Ààrẹ Tinubu pàṣẹ àtúnṣe alágbára lẹ́ka ètò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè yìí. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣàlàyé wípé ìjọba àpapọ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀ mẹ́rìnlélógójì lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní wọ́n ti ń fojú sun ọjọ́ kìíní oṣù kẹwàá eléyìí tí ó jẹ́ àsìkò tí àwọn orílẹ̀‐èdè Nàìjíríà ó bẹ̀rẹ̀ sí ni máa jẹ ìgbádùn àwọn ìgbòkègbodò ọkọ̀ eléyìí tí owó rẹ̀ ó dínkù púpọ̀ látàrí àwọn nǹkan tí wọ́n ti láǹfààní àti kópamọ́ àti ìbẹ̀rẹ̀ sí máa lo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọkọ̀ tí ń lo afẹ́fẹ́ gáàsì àti iná mọ̀nàmọ́ná. Ààrẹ Tinubu ṣàlàyé wípé àwọn nǹkan tó jẹ́ pé owó rẹ̀ dínkù yìí òun ló jẹ́ ọ̀nà àbáyọ míì sí owó epo eléyìí tó ń gbẹnu sókè eléyìí tó sì gbọdọ̀ ní í ṣe pẹ̀lú àdínkù sínú ìgbòkègbodò ọkọ̀ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó tẹnumọ́ wípé àwọn àǹfààní lórí àwọn nǹkan tí wọ́n ń ṣàmúlò lásìkò tá a wà yìí òun ni wọ́n pé wọ́n gbọ́dọ̀ mọ̀ tí gbogbo àwọn awakọ̀ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbọ́dọ̀ jẹ̀gbádùn rẹ̀ lọ́nà kan àbí òmíì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló ṣàlàyé lálẹ́ àná nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n fi síta lójú òpó ayélujára X rẹ̀ lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú àwọn gómìnà eléyìí tí ó wáyé nílùú Àbújá nìkan àìrọ̀lẹ́ àná. Gẹ́gẹ́ bí ààrẹ ti ṣe láǹfààní àti sọ̀rọ̀, ìjọba àpapọ̀ àti àwọn ìpínlẹ̀ ti fẹnu ọ̀rọ̀ kò láti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ alájùmọ̀jọṣepọ̀ eléyìí tí ó ṣiṣẹ́ lórí àwọn ìgbésẹ̀ àti ètò wọ̀nyí ní ṣísẹ̀ntẹ̀lé.
lánàá ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe pẹ̀lú àwọn gómìnà tí a fi wọ́n dìbò yàn lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC eléyìí tí a túmọ̀ sí ẹgbẹ́ àwọn gómìnà onítẹ̀ ọwọ́ wájú Progressives Governors Forum ní iléeṣẹ́ ààrẹ tí ń bẹ nílùú Àbújá. Ìpàdé náà tí a ṣe lánàá òun ni a pe ó láǹfààní àti lọ ní sísẹ̀ǹtẹ̀lé lẹ́yìn ọ̀pọ̀ ìjíròrò pẹ̀lú àwọn gómìnà àti àwọn olóyè nínú ẹgbẹ́ òṣèlú náà ní Aso Rock níbi tí a ti láǹfààní àti sọ̀rọ̀ lórí àwọn lásìgbò tó tẹ̀lé àwọn ìkéde àti okọ̀ àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ eléyìí tí ó rí sí ọ̀rọ̀ ìpolongo fún ọ̀rọ̀ ààrẹ eléyìí tí wọ́n ní kó jáde lọ́jọ́ àbámẹ́ta sátidé tó kọjá tí ṣọjọ́ 23 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ ó pé àwọn gómìnà náà wọ́n ní lọ sí ọ́fíìsì ààrẹ ní nǹkan bíi ọwọ́ aago 4 lọ́lù lọ́jọ́bọ̀ tọ́sí àná lẹ́yìn tí wọ́n láǹfààní àti kóra wọn kúrò nínú ìpàdé kan eléyìí tí wọ́n ní wọ́n ṣe tó jẹ́ ti ìgbìmọ̀ aláṣẹ tí ẹni tí ṣe gbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima tó léwájú ìpàdé ọ̀hún. Ìjíròrò náà tó bẹ̀rẹ̀ láti ọjọ́rú Wednesday wọ́n ní ó wà láti ṣe àgbéyẹ̀wò àti ṣe àtúnṣe àwọn àkọọ́lẹ̀ okọ̀ àwọn tí wọ́n ti láǹfààní àti fi síta eléyìí tó sì ń fa ìkànnínú láti ìgbà tí wọ́n ti fi okọ̀ náà síta fáwọn èèyàn láti rí. Bákan náà ni a tún ṣàlàyé pé lára àwọn nǹkan míì òun ló ní ṣe pẹ̀lú bí ẹgbẹ́ náà bí ó ṣe jẹ́ pé àwọn tó ṣe kókó ṣe pàtàkì nínú rẹ̀ ó ní wọn ò jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ tó wọn létí lórí àwọn àkọọ́lẹ̀ okọ̀ eléyìí tí wọ́n kó wáyé. ẹni tó ti ìgbà kan rí jẹ́ mínísítà fọ́rọ̀ iná mànàmáná lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ olùdíje tó fẹ́ díje inú ẹgbẹ́ òṣèlú APC fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyún olóyè Báyọ̀ Adélabú òní pé ó ti jọ̀wọ́lẹ̀ lásìkò tá a wà yìí láti pe ẹjọ́ lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú awuyewuye tó súyọ nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC láti gba tíkẹ́ẹ̀tì ipò gómìnà eléyìí tó sì wá ń rọ àwọn ìdarí ẹgbẹ́ òṣèlú APC láti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ tí ó yanjú aáwọ̀ eléyìí tó tẹ̀yìn ètò náà yọ ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027 eléyìí tí ó wáyé. Adélabú nínú àtẹ̀jáde kan tó jáde lánàá nílùú Ìbàdàn òun ló ṣàlàyé pé èròǹgbà rẹ̀ ó ní kò ní ṣe pẹ̀lú pé bóyá kò ní ẹ̀rí mọ́ jẹ́mìísó àbí ìgboyà tàbí ìdánilójú wípé ohun tó ń sọ̀rọ̀ lé lórí òun ló jẹ́ òtítọ́ ṣùgbọ́n tí ó gbé ìgbésẹ̀ yìí látàrí ìfẹ́ rẹ̀ sí ìtẹ̀wọ́wájú ẹgbẹ́ òṣèlú APC síwájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ó ṣàlàyé sọ́wọ́ wájú pé èròǹgbà yìí tóun gbà òun ni ó ní ṣe pẹ̀lú ìpàdé tóun ṣe pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún àti àwọn aṣojú tó jẹ́ àwọn ikọ̀ tó jẹ́ àwọn olólùfẹ́ rẹ̀ tó fi àwọn alátẹ̀lẹ́yìn rẹ̀ láti ìjọba ìbílẹ̀ 33 ilé tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. lágbọn ìròyìn ilẹ̀ òkèrè ilẹ̀ olómìnira Congo ní ààrẹ rẹ̀ Felix Tshisekedi ó ní pé ó ti ṣiṣọ́ lójú èrò rẹ̀ kan eléyìí tí wọ́n fẹ́ fi pè fún ìjíròrò káàkiri orílẹ̀-èdè náà nípa àtimú àlàáfíà àti láti dín làásìgbò tó ń ṣẹlẹ̀ kù lágbọn ètò ìṣèlú eléyìí tí wọ́n pe ó wáyé látàrí àbá kan tí àwọn olùkànmínú kan ń jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí òun ló ń pè fún bí yọ pé yóò ti ṣe láǹfààní àti ṣe sáà kẹta gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀-èdè náà. Ìjíròrò yìí wọ́n ní pé yóò bẹ̀rẹ̀ pẹ̀lú ìjíròrò pẹ̀lú àwọn tó jẹ́ alákòóso àti igun gbogbo tó ń bẹ ní orílẹ̀-èdè ọ̀hún kó tó di pé wọ́n máa láǹfààní àti máa tẹ̀ ọwọ́ wájú pẹ̀lú ìjíròrò tí ó wáyé ní olúlu ilẹ̀ náà yẹn Kinshasa níbi tó ti jẹ́ kó di mọ̀ pé wọ́n máa láǹfààní àti tẹ̀ ọwọ́ wájú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ní ìkan àná òde yìí. Ààrẹ ilẹ̀ náà ṣàlàyé báwọn ikọ̀ tí wọ́n ń dì hámọ́ra àti àwọn tí wọ́n pé wọ́n ní wọ́n ń gbé ìgbésẹ̀ ló kọ àwọn tó jẹ́ àwọn alágbára ilẹ̀ òkèrè wọ́n ní wọ́n pé wọn kò ní fún láàyè láti kópa nínú ètò náà pẹ̀lú bí ìtẹ̀sọ̀wájú àwọn ikọ̀ kan eléyìí tán jẹ́ àwọn ikọ̀ ọlọ̀tẹ̀ tí àwọn ilẹ̀ Rwanda ṣe àtìlẹ́yìn fún wọ́n ní wọ́n ṣe ìdarí àti ìṣàkóso àwọn apá ìlà oòrùn tó jẹ́ tilẹ̀ olómìnira Congo. Ààrẹ ọ̀hún tẹ̀sọ̀wọ́ wájú pé àwọn olùkópa òní yóò jẹ́ àwọn ẹgbẹ́ olóṣèlú àwọn ẹgbẹ́ àwùjọ àwọn aṣáájú ẹ̀sìn àwọn ládéládé àwọn tó jẹ́ aṣojú olókòwò àwọn tó jẹ́ ètò ẹlẹ́kọ̀ọ́ àwọn ọ̀dọ́ tó fi mọ́ àwọn ẹgbẹ́ àwọn obìnrin òní wọn láǹfààní àti kópa nínú ètò ọ̀hún tó fi mọ́ àwọn ọmọ ilẹ̀ ọ̀hún náà tí ń bẹ lókè ìta.
ìròyìn ti fìdí rẹ̀ múlẹ̀ pé orí adé nílẹ̀ Norway ọba Harald karùn-ún ó ní pé ó ti gbé ẹ̀mí mì báyìí ní ẹni ọdún mọ́kàndínláàádọ́rùn lẹ́yìn tí wọ́n ní ó ti wà ní ilé ìwòsàn láti bí ọ̀sẹ̀ tó kọjá fún ìtọ́jú lórí àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Wọ́n ní orí adé ní ilẹ̀ Norway yìí ó ní ààfin ti kéde pé Harald ló jáde láyé ní nǹkan ọwọ́ ìdájí òní nílé ìwòsàn ìjọba tó ń bẹ nílẹ̀ ọ̀hún ní agbègbè Oslo lẹ́yìn ìpapòdà rẹ̀. Wọ́n pe àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àsíá ní fún ti orí adé náà pàápàá jùlọ eléyìí tó ń bẹ lórí òrùlé ààfin ọ̀hún. Wọ́n ní pé wọ́n ní a ti ta sọ́wọ́ ìdájí lásìkò tá a wà yìí. Ìpapòdà Harald ló wáyé lẹ́yìn tí wọ́n pe àwọn ọmọ ẹgbẹ́ tó jẹ́ ti ilé ọba wọ́n ṣe àbẹ̀wò sí ní nǹkan bíi wákàtí 24 sẹ́yìn kó tó di pé ó wá jáde láyé sí àwọn aráàlú tí wọ́n sì ti ń kóra jọpọ̀ níta ààfin náà láti bu ẹ̀yẹ ìkẹyìn fún orí adé tó jáde láyé ọ̀hún. Àwọn tó jẹ́ agbẹnusọ àti alárinà lórí wàhálà àti làásìgbò láàrin ilẹ̀ Iran wọ́n ní pé wọ́n ti ṣe àgbékalẹ̀ àti ìtẹnumọ́ lórí àwọn nǹkan tuntun lórí àti ṣe ojú ọ̀nà orí omi ti Strait of Hormuz pẹ̀lú bí ilẹ̀ Tehran ṣe ń fẹnu ọ̀rọ̀ kò láti ṣe àgbékalẹ̀ àwọn gbèdéke àti àwọn ìlànà tí wọ́n fẹ́ kó tó di pé wọ́n ó ṣe àwọn ètò yìí ní ṣísẹ̀ntẹ̀lé gẹ́gẹ́ bí àwọn ọmọ ilẹ̀ náà bí wọ́n ṣe ń pòǹbẹ̀ fún gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ilẹ̀ Amẹ́ríkà òní pé wọ́n ti ń dáwọ́ lórí ohun tó ní ṣe pẹ̀lú ìjíròrò lórí àwọn ọ̀rọ̀ eléyìí tó ń ṣe bí ẹni máa ṣe àwọn àtìlẹ́yìn kọ̀ọ̀kan pẹ̀lú bí ẹni tí ṣe alákòóso àgbà nílẹ̀ Qatar bó ṣe ṣe ìpàdé papọ̀ fún adarí àgbà nílẹ̀ Iran ìyẹn nílẹ̀ Tehran lánàá òde yìí gẹ́gẹ́ bí ilẹ̀ Qatar ṣe sọ ọ̀pẹ ilẹ̀ Qatar àti àwọn kan tó jẹ́ alájùmọ̀jọṣepọ̀ fún ilẹ̀ Amẹ́ríkà tó fi mọ́ ilẹ̀ tó tún jẹ́ alábàákẹ́gbẹ́pọ̀ àti alámúlétì ilẹ̀ Iran àti Pakistan wọ́n ní wọ́n pé wọ́n ṣe ètò ìrànwọ́ lórí ohun tó ní ṣe pẹ̀lú ìjíròrò àti ìfẹnurọ̀kọ̀ ní nǹkan oṣù kẹfà eléyìí tó sì nù léwájú tó sì mú kí wọ́n ní ìdáwọ́dúró lórí ọ̀rọ̀ ogun àti làásìgbò láàrin àwọn orílẹ̀-èdè wọ̀nyí lẹ́yìn tí ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Israel tí wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà yìí láti nǹkan bí oṣù bíi 6 Iran ló ń dúnkòkò láti kọlu àwọn ọkọ̀ yòówù eléyìí tí wọ́n fẹ́ bá máa gba ojú ọ̀nà yìí láì gba àṣẹ lọ́wọ́ wọn èyí tó sì ń ṣe àkóbá fún ọ̀rọ̀ owó epo àti àwọn nǹkan míì lọ́jà àgbáyé pẹ̀lú bí Iran ṣe ń láǹfààní àti máa gbáralé àwọn ìjíròrò àti ìdúnàdúrà eléyìí tí wọ́n ṣe lásìkò tí a wà yìí. Àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ ká bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀la tí mo wá fún yín pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó ló ti pàṣẹ tó sì ti jẹ́ kó di mímọ̀ lórí àwọn àtúnṣe eléyìí tí wọ́n ti ṣe lọ́sìkò tá a wà yìí lórí àwọn ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti yanjú àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn bọ́ọ̀lù àti àwọn alágbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè yìí ẹni tí ṣe alákòóso àti ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá eléyìí tí wọ́n ń ṣe pẹ̀lú àwọn bọ́ọ̀lù yìí ní ilé iṣẹ́ wọn àti àwọn míì tọ́rọ̀ kàn òní wọ́n sọ̀rọ̀ ìdánilójú wípé ìjíròrò lórí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti ìṣàkóso rẹ̀ òní pé yóò ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe jíròrò láti ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ ètò náà olùbádámọ̀ràn sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà Báyọ̀ Nànúgà òun ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tí ó bọwọ́lù lánàá wípé ààrẹ Tinubu òun ló ti pàṣẹ fún ètò àtúntò àti àtúnṣe alágbára ní ẹ̀ka bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn àtúnṣe tó tọ́ àti eléyìí tó yẹ òun ló ṣe kókó ṣe pàtàkì láti lè mú kí àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n kó láǹfààní àti ṣẹlẹ̀ rú àti láti jẹ jáde gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń pè fún lágbọn ìròyìn eré ìdárayá nù. Nínú ìròyìn ìta mọ́ fún yín òun ni a ti ṣàlàyé pé ààrẹ Bọ́lá Tinubu ló ti jẹ́ kó di mọ̀ pé ìjọba àpapọ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀ 36 náà ti ń fojú sun ọjọ́ kìíní oṣù kẹwàá níbi tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí máa jẹ àǹfààní àwọn owó ìgbòkègbodò ọkọ̀ eléyìí tí ó já sọ́wọ́ ilẹ̀ sàlẹ̀ lásìkò yìí látàrí bí wọ́n ti ṣe àwọn ìgbésẹ̀ pàápàá jùlọ lágbọn ìpèsè àwọn ọkọ̀ tó ń lò náà àti afẹ́fẹ́ gáàsì.
bákan náà la mọ̀ wá fún yín pé mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ agbára àti ẹni tí í ṣe olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ṣùgbọ́n tí kò láǹfààní àti gba tíkẹ́ẹ̀tì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Báyọ̀ Adélabú òun ló ti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ òun ló ti jáwọ́ nínú ìgbésẹ̀ rẹ̀ láti pe ẹjọ́ tako ìgbésẹ̀ ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tó sì wá ń rọ àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti ṣe ìgbésẹ̀ yíyanjú aáwọ̀ ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ilẹ̀ olómìnira ti DR Congo ní ààrẹ rẹ̀ Felix Tshisekedi ó ní ó ti sọ lójú èròǹgbà rẹ̀ láti bẹ̀rẹ̀ ìjíròrò láti mú kí àlàáfíà ó jọba lórí àwọn nǹkan tó ń dá họ́wùhọ́wù sílẹ̀ lágbọn ètò ìṣèlú eléyìí tó sì ti wá látàrí àbá kan eléyìí táwọn olùbu ẹnu àtẹ́lù ń jẹ́ kó di mọ̀ pé àbá òun ló ṣeé ṣe kó fààyè fún un láti lọ fún sáà ẹlẹ́ẹ̀kẹta lórí àpèrè. Bákan náà la mọ̀ àfọyín pé ọba ilẹ̀ Norway Harald karùn-ún ó ní ó ti gbẹ́mìí lẹ́ni ọdún mọ́kàndín ní àádọ́rùn-ún lẹ́yìn tí wọ́n pe wọn ni ó wà ní ilé ìwòsàn ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá fún ìtọ́jú lórí ohun tó ní ṣe pẹ̀lú àwọn àìsàn tó ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Nínú ìròyìn eré ìdárayá láti mọ̀ fún yín pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ló ti pàṣẹ fún ètò àtúnṣe alágbára lágbọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá orílẹ̀-èdè Nàìjíríà láti borí àwọn ìkùnà àti ìjáwọ́rẹ́lẹ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú bí àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà ò ṣe láǹfààní àti lè kópa nínú àwọn ìdíje tó ṣe kókó ṣe pàtàkì. Èyí ló pin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn ló wá látọwọ́ Kúnlé Olówù. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpá ayélujára gbogbo pẹ̀lú @wells0893 nígbà tẹ́lẹ̀ fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpá ayélujára Facebook wa pẹ̀lú @wells0893 FM fanpage. Ẹ lè darapọ̀ mọ́ wa bákan náà lójú òpá ayélujára gbogbo pẹ̀lú www.wells0893.com tàbí kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ tó ń ti ìpè ránṣẹ́ sínú yàrá ìkóròyìnjọ ìkànnì yìí lórí ẹ̀rọ 0916-893-2000 fáwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni. Adedamola Oloyede lómúròyìn náà wá sí ti gbọ̀nyìn ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM Ọlọ́run yóò bùkún fún yín àkú ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀ o.